ọbọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi má jẹ́ n fojú sunkún ọmọ wọn lálùbárí kakọ́ tẹ́gbẹ́ ọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi ọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi ọba lọ́hún bá mi wà wọ́n ọmọ mi má jẹ́ n fojú sunkún ọmọ wọn lálùbárí kakọ́ tẹ́gbẹ́ ọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi. Ọmọ mi ní kíláàsì mi o. Ọmọ mi ní kíláàsì. Ọba lọ́hún bá mi wà wọ́n ọmọ mi. Má jẹ́ ń fọ́. Ẹni sọ̀rọ̀ kọ́ mi. Ẹni bí ọkàn mi sì fẹ́ nìyẹn. Ẹni tí ọkàn mi tó wọ̀ nìyẹn. Mo máa fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún màá ní. Mo dẹ̀ fẹ́ pé bí bá ti fẹ́ sọ kó gbà bẹ́ẹ̀. Orí ọ̀rọ̀ àwọn ìyáálé mi mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Torí mo ṣe ń ṣe pẹ̀lú wọn lẹ́nu ọjọ́ mẹ́ta kò wù mí o. Mi ò dẹ̀ fẹ́ kán sọ mí lẹ́nu. Láì kán gbé mi láyé lọ́wọ́ o. Ó máa nígbà tó ti fẹ́ mi mi ò rí táwọn rò mọ́. Má pa wọ́n tì obìnrin lèmi náà. Tó bá tẹ̀mí náà ló ṣe bẹ́ẹ̀ fún ó máa ní bó ṣe máa rí lára mi. Mojísọ́lá ìwọ náà wá wù kó wá ní pé kí n padà kí n lọ máa bá àwọn ìyáálé mi jọ láti ọdún tí mo ti fẹ́ wọn tó ń sọ̀rọ̀ bíi 10-15 years àti tọ́jú kí ni fífẹ́ wọn kí ló dà fún mi. Jọ Ọkọ mi. àní àpàdà àti burúkú má kó bá mi. Ọkọ mi má ronú bẹ́ẹ̀ yẹn. Kí ló fẹ́ káwọn èèyàn máa sọ? Kí ló fẹ́ káwọn ayé máa sọ? Má gbé mi láyé lọ́wọ́ kí ẹ̀rọ tó pè tí mo wà ẹ̀ láti ṣe ọlọ́run. Má fi condition fúnlẹ̀ fún mi. Báwo ló ń ṣe báyìí? Ó dà mo ti gbọ́. Ó dà mo ti gbọ́. Kí lè tó sọ ẹ̀ fún nǹkan tó fẹ́ ṣe mo ti gbọ́. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn láti mọ̀. Ọba ṣàlẹ́wà. Ìfẹ́ kì í bínú. Ìfẹ́ kì í ṣàfẹ́. Ìfẹ́ a máa ní sùúrù fún gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀. Ẹ wà á dé ọ̀rẹ́ mi. Lóòótọ́ mo mọ̀ pé mo mọ̀ jù mí lọ. Ìfẹ́ tó ń sọ̀rọ̀ nípa kí la lè fi wé gan. Ọba ṣàlẹ́wà. A lè fi ìfẹ́ wé bí èékánná bó ṣe súnmọ́ ọwọ́. A tún wá lè fi ìfẹ́ wé bí ìgbín bó tún ṣe súnmọ́ kara o. Ọba ṣàlẹ́wà. Mo fẹ́ fún Délé ní ìgbà kejì nínú ayé rẹ̀ tó gbọ́ mi lójú wípé Délé máa yí padà. Ó dùn yíyan ó dùn lọ́kà ìwà ìbàjẹ́ kan tó bà Délé jẹ́ kí n fún Délé nígbà kejì. Ọmọ Ṣàléwá ẹ wá dé wípé kò mọ̀ wípé kò sí ẹnì kankan tí ò ní ṣùgbọ́n tiẹ̀. Wọ́n ti gbàgbé ọ̀jọ̀gbọ́n olórin tó kọrin wípé ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ mọ́ èmi jọ ní ó fẹ́ mi fẹ́ ṣùgbọ́n ni bó fẹ́ mi nìkan nígbò lóògùn ṣùgbọ́n mi sí ṣùgbọ́n lómìíràn ó lè tún ìdìbò gbọ̀ngàn. Mo gbọ́dọ̀ wọn aṣọ yìí tán wọ́n fẹ́ lò ní ayé san lónìí gbọdọ̀gbọdọ̀ parí ẹ̀. Sọ́dọ̀ mi ò lè sí ni á máa ń gbé wọ́n ló mọ̀ má padà wá bí ẹ ń gbà yẹn. Ṣé ìjọ tí mo wá ṣe yẹn ò dá ni? Ẹwà dé. Ó dẹ̀ wá ń dá mi lẹ́bi. Ẹwà dé. Mi ì láìsí ìgbà tó máa ń wúwo. Ọ̀rẹ́ ti sú mi. Ṣé ìjọ tí mo ṣe yẹn ò dá ni? Ṣé mo pé mo fẹ́ gbà yín lẹ̀ lọ́wọ́ wọn? Mo fẹ́ máa yín kọ̀ ìyá mi. Ṣé bí mo ṣe lọ gbà yín sílẹ̀ lọ́wọ́ wọn yẹn ṣé kò dá ni? Ó ti máa mọ̀ pé àbúrò yín tó burú yẹn. Wọn ò ní fẹ́ ṣe rádaràda sí yín mọ́. Kí ló kún ẹ̀ bẹ̀? Ó dà mo ti gbọ́. Má dà sọ́rọ̀ mi mọ́. Ní sùúrù àgàgé lè tó kun fa yẹn. Mò ń wò lẹ́kan. Ó wá ń ranjú mọ́ yín, ó ń ranjú mọ́ yín. Sọ́dọ̀ pa yín jẹ kò tẹ̀lé rí yín padì. Bó ṣe wà yín, ó máa lájẹ̀. Ó máa jẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ṣé tí wọ́n bá rájẹ ó dájẹ́ mọ́? Ìwọ́n dájẹ́ mọ́ tó bá rájẹ. Má wà lé mi mọ́ o, mo sọ fún ẹ o, má wà lé mi o. Ọ̀nà ìmọ̀ wá lé mi. Má fẹjọ́ ẹ̀sùn màámi. Màámi bá ń fa mímì wá níwálé yín. Àwọn gan sí láàbì. Ṣé mo sọ fún yín lẹ́kọ̀ọ́? Bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kó tẹ̀lé mi. Kò sí wàhálà. Tó bá ti dọjọ́, màá tún tẹ̀lé yín lọ. Màá tún tẹ̀lé lọ́jọ́ mi. Màá tún tẹ̀lé yín lọ. Màá tẹ̀lé yín lọ. Màá ṣe wèrè fún ẹ̀rí. Ọlọ́run jẹ́ kẹ́yìn ẹ̀ kó. Bẹ̀rẹ̀ sí ìjẹ́ tó sọ fún ẹ. Ìyá mi ó lájẹ̀ bó ṣe wà ní. Ṣé wọ́n dájẹ́ mọ́? Kò sí wàhálà. Kí ni kí n bá yín wá kí ẹ jẹ́ kọ̀ọ̀kan? Àbàmì wọn. Àmà ní sẹ́mu lè. Kódà tí bí yóò ṣe lé ọkọ yín tẹ́tún máa sọ pé ẹ̀fẹ̀ ṣe bẹ́ẹ̀ mi àbúrò yín ni. Mo máa fi mi nínú ìfẹ́ kọ̀ọ̀kan ṣe ti pa ni. Màá lọ bá yín wá. Bá wù yín kẹjẹ. Ọmọ mi ní kíláàsì tí mo fi wọ́jú. Ẹ wo bí orí gbé ń dé o,
ẹ̀wà wo bí orí gbẹ̀ǹde kàn mú gbogbo aṣọ yẹn gan bàbá mi náà máa ṣọ́ lò gbẹ̀ǹde o ó wà dé ó máa ṣọ owó òjò kan. màmí ẹ bá sọ o. màmí ò sí nígbà yìí. àìbọn náà lọ. wọ́n lọ rí ọ̀rẹ́ wọn ó mọ̀ pé wọ́n lè ṣe kán máa rí ibi tí wọ́n máa lọ. wọn káṣọ ni. rárá mo ń pọn mi nì lójú ẹ̀fọ́. mi ò bẹ ọkùnrin láyé mi mo ti ṣèfẹ́yún ẹ̀ mo ti lọ bẹ délé. wá mo ti bẹ délé. ṣé mo dúpẹ́ ọlọ́run á fún wọn náà lé. kí tí mo fẹ́ nìyẹn ó dá mi lójú báyìí pé délé ò tún ṣe àṣìṣe kankan mọ́. tí àìṣe bá pín látọwọ́ délé ìwọ ni máa dé níjà kọ ọ. ọlọ́run ló tẹ̀lé bá mi gbé ẹ wá àjà fọ̀rọ̀ lè sọ̀rọ̀ kí tí ni jọ mò ń rí gulegule wa àti bọ̀dá mi yágbére kí ló wà láàrin yín kí lè jọ tà fúnra yín. ẹnìkan ló nílò wọn fún ayẹyẹ ọjọ́ ìbí pé kọ́ wá ṣeré fún wọn ó ní mọ̀kọ́ tó ń pé fẹ́ bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ pọ̀. kí ló fẹ́ máa parọ́ ni. má bẹ́ẹ̀ kọ́ tọ́nà fún mi o. ṣo ti jẹun ṣáà mọ̀tẹ̀ máa wá fẹ́yàn lé ẹgbẹ́lé ṣóbì ti bọ̀dá wa ni. ṣàlẹ́wà mò ń sọ fún ẹ o tí bá gbọ́ òun ó tẹ́tù ìsọ̀ kọ́kọ́ fún ẹ. ṣó mọ̀ pé èmi ni mo mọ bí àárín wa àti Délé ṣe gún padà. tó bá wá lọ jẹ́ pé nípasẹ̀ mi láàrin yín tún fi máa wá dàrú. mo ní níbẹ̀ mú ní kékeré o. ọ̀rẹ́ jọ kí ló ní mo fẹ́ jẹun mo sọ pé kò sí kọ̀kọ́ tó wà láyìn àti gbọ́dọ̀ wọ́n fẹ́ lò ó fún ayẹyẹ ọjọ́ ìbí mi kí ló tẹ́ kí n sọ. ẹgbà mi ládùúgbò ọ̀rọ̀ bàǹtàbàǹtà tí mo sọ sílẹ̀ yìí. oúnjẹ ní ṣé ti ká tán jẹ́ àkó wọlé. ẹ̀bà wà nílé. ẹ̀bà ó jẹ̀bà. ló ń di ẹgbẹ́ ìjẹ̀bà. wàá jẹ ogod ráìsì ogod wà nílé. wọ́n ti gbé jo